Mo kí gbogbo wa pé a tún kàbọ̀ sí kíláàsì èdè Yorùbá pẹ̀lú ọ̀gbẹ́ni Táíwò. Ẹ kú ọjọ́ mẹ́ta, ṣe dáadáa ni. You're welcome back to class. Ohun tí a máa ṣiṣẹ́ lé lórí lénìí ni orúkọ ní èdè Yorùbá, that is names in Yoruba language, or we can say Yoruba names. Yoruba names. Don't forget that we all have names. Ṣùgbọ́n àwọn orúkọ tí a fẹ́ wò lénìí, they are typical Yoruba names. Right. First, we need to know that gbólóhùn ni orúkọ Yorùbá. That means all Yoruba names are sentences. A name is a sentence. And this lesson will let us know what I mean by saying that. That means your name is a sentence. If you are a Yoruba, a boy or girl, a man or a woman listening to this. 2. Ìtumọ̀ wà fún gbogbo orúkọ. That means all names are meaningful. Àti pé some names are unisex. Ìtumọ̀ yẹn ni pé ọkùnrin ń jẹ́, obìnrin náà ń jẹ́ orúkọ kan. So that means there are some names that both male and female can bear the name. So jẹ́ pé ọkùnrin nìkan, not only meant for male or female. So there are some names in Yoruba that they are unisex. So we're going to see more about this. Ohun tí ó tún wá sí mi lọ́kàn tí mo fẹ́ ká mọ̀ ni wípé ní ayé àtijọ́, ọjọ́ keje ni wọ́n máa ń sọ àwọn ọmọbìnrin lórúkọ. That is, the female are named their Christian name on 7th day, while the male are given name on the 9th day. Ṣùgbọ́n lóde òní, àtọkùnrin àti obìnrin, ọjọ́ kẹjọ òun ni à ń ṣe ayẹyẹ ìsọmọlórúkọ lédè Yorùbá. We have some other tribes that their own culture is different from this. Ṣùgbọ́n lédè Yorùbá, ní ilẹ̀ Yorùbá, ọjọ́ kẹjọ là ń sọmọ lórúkọ. Okay? Lára àwọn orúkọ Yorùbá, mo ti pín wọn sí ìsọ̀rí ìsọ̀rí. Ìsọ̀rí alákọ̀ọ́kọ́ ni àwọn orúkọ tó ń wá. Nígbà tí a bá wo ṣàkún, when we consider the antecedents that surrounds before the birth of a child, tí a wo àwọn nǹkan tó ṣẹlẹ̀ kí ó tó di pé wọ́n bí ọmọ. Lára àwọn ọmọ tí ara àwọn orúkọ yẹn ni Babátúndé. Babátúndé is a name given to a male child. Tí ọmọ tí wọ́n bí nígbà tí bàbá rẹ̀ tí bàbá rẹ̀ àbí bàbá ìyá rẹ̀ tí ó kú lásìkò tí wọ́n bí. Ó lè jẹ́ pé bàbá yẹn ti kú kò tíì tó bí ọdún tí wọ́n fi bí ọmọ yìí. Yorùbá gbàgbọ́ pé ọmọ yìí ló tún wá. Tó bá jẹ́ ọkùnrin, wọ́n á pè ní Babátúndé. Tó bá jẹ́ obìnrin, wọ́n á pè ní Yétúndé tàbí Ìyábọ̀. Tó bá ṣe Ìyábọ̀, wọ́n lè pè ìyá ìyá ẹ̀ tàbí ìyá bàbá ẹ̀ ló tún padà wá. Àwọn orúkọ bí Abídèmí náà. Abídèmí jẹ́ ọmọ tí a bí nígbà tí bàbá rẹ̀ kò sí nílé. Bàbá lọ sájò. The father is not physically available. So àsìkò yìí ni ìyá bí ọmọ. So irú ọmọ bẹ́ẹ̀, a máa ń pè wọ́n ní Abídèmí. These are names given considering the antecedents of the birth. Okay? Àwọn orúkọ tí ó tún tẹ̀lé ni àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lásìkò tí a bí ọmọ. That is, events at birth. Nígbà tí wọ́n bí àwọn ọmọ yìí, wọ́n wo orí, wọ́n wo okùn, wọ́n wo ẹsẹ̀. Kí ló ṣẹlẹ̀? Báwo ni ọmọ yìí ṣe wáyé? Àwọn mélòó ni? Ipò wo ló bá wá? When you consider all this, àwọn orúkọ tó máa ń jáde ni Táíwò. Táíwò is the first child nínú àwọn twin, àwọn ìbejì. Táíwò. Tó bá ṣe ọmọ méjì, wọ́n bí lẹ́ẹ̀kan náà. Ìkíní wá ìkejì wá, they will call them Táíwò àti Kẹ́hìndé. Tí wọ́n bá ṣe mẹ́ta, Táíwò, Kẹ́hìndé, Ìdòwú. Tó bá jẹ́ mẹ́rin, Táíwò, Kẹ́hìndé, Ìdòwú, Àlàbá. Bá jẹ́ méjì, Yorùbá àwọn olóyìnbo á pè ní twin. Bá jẹ́ mẹ́ta, triplet. Bá jẹ́ mẹ́rin, á pè ní quadruplet. So bó ṣe wà nìyẹn. Òjó jẹ́ orúkọ ọmọkùnrin tí a bí, ọmọ tí ó gbé ibi ẹ̀kọ́ rùn wáyé. Òun ni à ń pè ní Òjó. Tó bá ṣe obìnrin ni à ń pè ní Àìná. There are some parts of the country in Yoruba land
tó jẹ́ pé àwọn ọkùnrin gan tiẹ̀ tún máa ń jẹ́ Àìná. Bẹ́ẹ̀ ni. So ọmọ tí a bí tó gbé ibi the umbilical cord tó gbé kọ́rùn, òun ni à ń pè ní Òjó àti Àìná. Àjàyí ni ọmọkùnrin tí ó dojú bolẹ̀. Nígbà tí Ìgè jẹ́ ọmọ tó jẹ́ pé ẹsẹ̀ òun ni òun kọ́kọ́ mú wá sí ayé. Àwọn orúkọ láti ara ẹ̀sìn, a rí àwọn ẹ̀sìn Krìstẹ́nì àti ẹ̀sìn Mùsùlùmí, bẹ́ẹ̀ ni ẹ̀sìn àbáláyé wà. Lára àwọn ẹ̀sìn Krìstẹ́nì láti rí àwọn orúkọ bíi Sámúẹ́lì, Joshua, Jeremiah. Àwọn orúkọ ẹ̀sìn Mùsùlùmí ni Rashidi, Ruka, Aliu. Àwọn ìbílẹ̀ orúkọ láti ara ẹ̀sìn ìbílẹ̀ ti Yorùbá, àwọn ni Ṣàngó, Wùmí. These are names identified with the gods in Yorùbá land. So lára wọn ni Ṣàngó, tó bá wá láti ìdílé oníṣàngó, a máa pè ní Ṣàngó Wùmí, Ṣàngó Gbadé, Ṣàngó Délé, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tó bá ṣe Ọya ni Ọya Gbèmí, Ọya Lékè, Ọya Wálé, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìdí láti ẹ̀sìn Ifá tàbí ìdílé onífá, àwọn yẹn ni Fáládé, Fálékè, Fálétí, Fágbàmílà, Fádáre, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀ṣun, Ọ̀ṣúnwálé, Ọ̀ṣúngbèmí, Ọ̀ṣúnlánà, Ọ̀ṣúndárò, Ọ̀ṣúnlékè. Gbogbo àwọn orúkọ yẹn wá láti ara ìdílé àti àwọn ọlọ́ṣun. Ògúnbọ̀dé, Ògúngbèmí àti Ògúnwálé jẹ́ àpẹẹrẹ orúkọ láti ara Ògún, which is the god of iron. Ọ̀ṣun, god of the water, of the river. So Ifá, that's the oracle. Ọya, so Ṣàngó, god of thunder. So gbogbo àwọn wọ̀nyí ni wípé àwọn tó bá jẹ́ ẹlẹ́sìn wọn, a mọ orúkọ wọn láti bẹ̀. Àwọn orúkọ náà mìíràn tún wà tó jẹ́ pé láti ara iṣẹ́ tí ìdílé ń ṣe, òun ni a ti mú àwọn orúkọ bẹ́ẹ̀. Ẹ máa ń gbọ́ àwọn orúkọ bíi Ọ̀páwálé, Àyándáré, Àyándélé. Àwọn eléyìí jẹ́ orúkọ ìdílé onílù, the drummer. So tó bá ti gbọ́ àwọn Àyàn àti Ọ̀pá, ó fi hàn wípé ìdílé onílù yẹn ni ẹ ti wá. Ọdẹ́yẹmí, Ọdẹ́wálé, Ọdẹ́délé, àwọn ọlọ́dẹ, àwọn ìdílé ọdẹ, hunter. So òun ni ó ń jẹ́ irú àwọn orúkọ báyìí. Àwọn orúkọ mìíràn tún wà tó jẹ́ pé oríkì. When you want to praise or eulogize someone, tó pé kó rí ẹ lè wú pé irú Àjàní, Àjàní. Ẹ má gbà pé mo sọ pé orúkọ Yorùbá gbólóhùn ní their full sentence. Irú Àjàní ẹni tó jà, àjà kí a tó ní. So that means before we can have those child. So Ìṣọ̀lá, Àdìó, Àlàní, Àyìndé, Àyìnlá. Àwọn orúkọ yìí wọ́n jẹ́ oríkì ilẹ̀ Yorùbá. Bákan náà fún àwọn obìnrin, a ní Àbíkẹ́, Àṣàkẹ́, ọ̀rọ̀ bíi kíkẹ́, kíkẹ́, kíkẹ́ ní tàwọn obìnrin. Àṣàkẹ́, Àbẹ̀ní, Àríkẹ́, Àbẹ̀kẹ́, Àdùnní, Àjọkẹ́, Àmọ̀kẹ́. Àwọn obìnrin ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ lè rọ́kùnrin kó jẹ́ ìkankan náà àwọn ẹlẹ́ṣin, ṣùgbọ́n àwọn Àjàní, Ìṣọ̀lá, tọkùnrin nìyẹn. Ṣé ẹ fọkàn bá àlàyé bọ̀? A tún ní àwọn orúkọ tó jẹ́ pé à ń so àwọn ọ̀rọ̀ ìpìlẹ̀, àfòmọ́ ìbẹ̀rẹ̀ rárá. Àfòmọ́ ìbẹ̀rẹ̀ ni à ń so mọ́ àwọn eléyìí láti lè ṣẹ̀dá orúkọ. Bí àwọn orúkọ tó bá bẹ̀rẹ̀ pẹ̀lú Adé. Adé means crown or royalty in Yorùbá land. Bí Adékúnlé, Adékún ilé. The crown has filled the house. Adékún ilé ni gbólóhùn náà. Adékún ilé, àsọdà Adékúnlé. Adé di èjì, Adé di méjì, di Adé dèjì. Adéolú, Adéolúwa. Adébọ̀wá ilé, that is the crown has come back home. Adébọ̀wálé. Adéyẹ ọmọ, the crown fits the child. Adéyẹmí, Adéyẹmí. So àwọn orúkọ ọkùnrin nìyẹn. Tó bá ṣe obìnrin, Adérónkẹ́, Adékẹ́mi, Adéọlá, Adébíèmípé, Adébímipé. So orúkọ obìnrin làwọn yẹn. Adéwálé, these are unisex. Ọkùnrin tó obìnrin ló ń jẹ́ Adéwálé, Adédayọ̀, Adédàmọ́lá, Adéyẹmí, Adédoyin, Adébísí. Gbogbo àwọn ọkùnrin ó lè jẹ́, obìnrin náà ó lè jẹ́. Ẹ rí pé gbogbo àwọn eléyìí Adé náà fi bẹ̀rẹ̀.
A tún ní àwọn orúkọ tó bẹ̀rẹ̀ pẹ̀lú Akin. Akin, these are brave, the bold, and since it's masculine, sounds masculine. Àwọn ọkùnrin ló sábà máa ń, lórúkọ wọn sábà máa ń bẹ̀rẹ̀ pẹ̀lú Akin. Bí àpẹẹrẹ Akínfẹ́miwá, Akíntọ́ọlá, Akínrọ́pò, Akíndélé, Akíntọ́ayọ̀, Akíntúntidé, Akínyẹmí, Akínkúnmi. Gbogbo àwọn wọ̀nyí wọ́n jẹ́ orúkọ tó bẹ̀rẹ̀ pẹ̀lú Akin. Ọlá mean what? Gbogbo wa ọlá fi lé wa ṣe ibùgbé o. Ọlá means wealth. Tí wọ́n ní ọlá dé ilé, ọlá wá ilé, ọlá ní ẹ̀yẹ, òun la pèpè tó di ọlá lẹ́yẹ. Ọlá yíwọ inú ọlá. Mo máa fẹ́ràn orúkọ yìí o. Ọlá yíwọlá. Ọlá pàdé, ọlá jídé, ọlá di púpọ̀. That means the word is so many now. Ọlá di púpọ̀. Ọkùnrin ló ń jẹ́ yẹn. Fọlákẹ́ mi, Fọláṣe Adé, Mojísí ọlá, Ọládùn ní obìnrin ló ń jẹ́ àwọn orúkọ báyìí. Ọláyímiká, Ọláyẹmí, Ọlámídé, Ọláídé, àwọn yẹn tọkùnrin tóbìnrin ló ń jẹ́ bẹ́ẹ̀. Orúkọ tó bẹ̀rẹ̀ pẹ̀lú Olúwa, Olúwa náà tún ní Olú. Olú, that means God. Olúmídé, Olúwamídé. Olúwalànà, tàbí God has paved the way. Ó lè tún pè ní Olúlànà. Olúwafẹ́mi, that means God loves me. Olúfẹ́mi. Olúwagbémiga, àbí ká pè ní Olúgbémiga. Olúwadámiláre, God has justified me. Olúwadámiláre, àbí Olúdáre. Ọkùnrin nìyẹn. Fiolúkẹ́, Folúwakẹ́. Náà ló tún pé Folúkẹ́mi, sinmi lé Olúwa. Just rest in God. Sinmi lé Olúwa, rest in God, rest in God. So, ọpẹ́ Olúwa, that is thanks to God. Olúwa ṣeun means thanks to God. Olúwa pa èmi ní ẹ̀rín. God has made me to laugh. Olúwa pa mí lẹ́rìn. Olúwa ti ṣe, God has done it. Mo fẹ́ràn orúkọ yẹn náà. Olúwamídé, Olúwa tóbi, God is big. Ẹ̀rí pé gbogbo àwọn ẹ̀ ó ní ìtumọ̀ lédè òyìnbó, wọ́n dẹ̀ jẹ́ gbólóhùn. Ayọ̀, yẹn ni Ayọ̀dèjì. Ayọ̀ mi pọ̀ sí, my joy is many, has now increased. Ayọ̀dé ilé, Ayọ̀ọlá, Ayọ̀mídé, Ayọ̀kúnmi. Tọkọtabo, tọkùnrin tóbìnrin ló ń jẹ́ gbogbo àwọn eléyìí, yàtọ̀ sí Títílayọ̀ tó jẹ́ orúkọ obìnrin kan. Oyè, yẹn ni Chieftancy, àwọn orúkọ tó bẹ̀rẹ̀ pẹ̀lú oyè. Oyè dùn, that means this Chieftancy is sweet. Oyè dé ilé, this Chieftancy has come to our house. Oyè ó ní ẹsẹ̀, that is it has hierarchy. Oyè lérè, there is benefits when you become the chief. Oyè gbè mí, that means I've benefited from this Chieftancy. This time to Oyè Yẹmí, this title, this Chieftancy fits me. Gbogbo àwọn wọ̀nyí lọ lórúkọ. Orúkọ tó bá bẹ̀rẹ̀ pẹ̀lú oyè túmọ̀ sí kọ́ láti. So, ní ìparí, orúkọ yìí kò lóǹkà, they are unlimited, they are countless, they are creative, they are thoughtful, emotional, historic and powerful. Orúkọ lágbára. Wá tí a bá ń ṣe ọmọ Yorùbá, tá a bá ń gbọ́ ẹ̀kọ́, ìwọ náà mú kan nínú àwọn orúkọ yìí. Ó wù ní ká jẹ́ ẹni lọ́rán pẹ́ lẹ́nu ọ̀fọ̀ọ̀nà fún ni ọ̀jẹ́. Níbí ni ọ̀gbẹ́ni Táíwò yóò tún máa ṣẹnu ní déédéé síbí tó ìpàdé wa tún di ìgbà míì. Ẹ ṣé o.